aláṣẹ ayé, aláṣẹ ọ̀run, aláṣẹ lórí ohun gbogbo. Àṣẹ ló fi pe ìmọ́lẹ̀ jáde nínú òkùnkùn. Mo rí ìmọ́lẹ̀, mo yọ, mo gbé Olúwa ga. Ọlọ́lá ńlá, alágbára, ọba tí kì í ṣe bí ènìyàn, ọba ńlá, ọba ogo, Olùtùnú, ọba tí ṣàánú ẹ̀dá. Àwa dúpẹ́ fún orí àti ìfẹ́ rẹ lórí wa. Bí ó tilẹ̀ dàbí ẹni wípé apọ́n wà lójú, ṣùgbọ́n o kò fi ara ni wá. Bí ó tilẹ̀ dàbí ẹni wípé àdàmú àwa, ṣùgbọ́n àwa kò sọ ìrètí nù nínú Olùgbàlà. Ayé ṣe inú níbí ni sí àwa, ṣùgbọ́n Edumare ọba tó dá wa kò kọ̀ wá sílẹ̀. Bí ìjákulẹ̀ tilẹ̀ wà lọ́tún ló sì yìí, ṣùgbọ́n àwa kò dẹni ìparun. Àpá Jésù ń bẹ lára mi, àpá Jésù ń bẹ lára rẹ, òun ló ń ṣe ìdáǹdè. Iye ìyèrè nínú Jésù ọba, ìyèrè o. Ọ̀pọ̀ Ore Ọfẹ ló mú ọpẹ́ mi pọ̀, èmi yọ̀, mo fi ògo fún Olúwa. Ikú kò pa wá, àìsàn kò borí, wérewère kò jẹ́ ká dẹni àwátì nínú ìgboro. Adẹni titun, adẹni ìgbàlà, adẹni àtúnbí. Ọgbọ́n orí àwakọ̀ o, agbára àwakọ̀, mímọ̀ ṣe àwakọ̀ o. Ògo Olúwa àìnípẹ̀kun lórí wa. Ọba ayérayé, olùwòsàn, olóore ńlá, ojoojúmọ́ làkúkú ríṣe Olodumare ọba. Àwa moore, ọpẹ́ ńlá ńlá làmú wá. Amoore.